Nígbà tí mo padà dé ojú ọ̀nà, olúkúlùkù tún ẹrù dì dáadáa. Lẹ́yìn náà, a gbéra a kọjú sí ọ̀nà wa. Òkè-Ìrònú jìnnà púpọ̀. Bí ènìyàn bá tilẹ̀ dé igbó Elégbèje tán, olúwa rẹ̀ tún ní láti rin ìjìnnà dáadáa kí ó tó lè dé ìlú náà. Ó súnmọ́ òde ọ̀run ju òkè Láńgbòdo lọ nítorí ọjọ́ mẹ́sàn-án ni àwọn ará ibẹ̀ máa ń ná ọjà pẹ̀lú àwọn ará òde ọ̀run. Odò kan báyìí ni ó pín ibẹ̀ ní ìhà pẹ̀lú ọ̀run. Gbangba sì ni àwọn tí ń gbé ibẹ̀ máa ń wo ohun tí àwọn ará ọ̀run bá ń ṣe. Bí ènìyàn bá ń tọ odò náà lọ sí apá òkè, nígbà tí olúwa rẹ̀ ó bá fi rìn tó wákàtí 3, yóò kan odi ńlá kan tí ó dúró gẹ́gẹ́ bí ààlà láàrin ayé ohun ọ̀run. Etí ibẹ̀ ni ilé ikú wà. Ilé ikú kò jìnnà sí ilé àrùn tí ń ṣe ìyàwó rẹ̀. Bẹ́ẹ̀ ni etí ibẹ̀ náà ni ilé ọkùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ bàbá onírùngbọ̀n yẹ̀húkẹ́, ẹni tí ń gbé ibi gegele òkúta. Ọ̀nà igbó irúnmọlẹ̀ ni ọ̀nà igbó Elégbèje. Ìgbà tí ènìyàn bá sì kọjá igbó náà tán, tí ó fi ìlú àwọn ẹyẹ àti ti ẹranko sílẹ̀, ni olúwa rẹ̀ ó tó rí ọ̀nà náà tí ó bá apá ọ̀tún lọ. Èyí ni pé olúwa rẹ̀ kò ní dé oríta ọ̀nà òkè Láńgbòdo kí ó tó yà. Olúwa rẹ̀ yóò kọjá odò Aró, ṣùgbọ́n ẹ̀ẹ̀mejì ni olúwa rẹ̀ yóò dá odò ẹ̀jẹ̀ kọjá. Àpèjúwe tí mo ṣe wọ̀nyí yóò fi hàn yín pé ìrìn àjò tí ó léwu ni ìrìn àjò náà, ṣùgbọ́n a kò rí ìyọnu rárá. Ojú wa kò sì rí nǹkan kan jù bẹ́ẹ̀ lọ títí a fi dé igbó irúnmọlẹ̀. Ṣùgbọ́n nígbà tí a fi dé ibẹ̀ ni ìjàngbọ̀n ti bẹ̀rẹ̀. N kò lè sọ àwọn onírúurú nǹkan abàmì tí a fi ojú wa rí nínú igbó burúkú náà tán, nítorí àwọn ewu ibẹ̀ pọ̀ gidigidi. Bí a sì ti ń lọ ni wọ́n ń yọ sí wa. Ṣùgbọ́n mo ní láti sọ nǹkan kan tí a rí ní nǹkan bí agogo 9 òwúrọ̀ ọjọ́ kan. Ṣe ló déédé ṣe tí a gbọ́ tí ẹnìkan polówó ọjà tí ó ké lóhùn rárá báyìí pé, ará igbó, èrò ọ̀nà, ẹ wá bá mi rà o, ọjà mi pọ̀, owó kékeré ni. Wárápá pọ́n 3, ṣọ̀pọ̀nná pọ́n 2, ẹ̀tẹ̀ pọ́n 4, wèrè pọ́n 6, orí fífọ́ ṣílè 10, ẹsẹ̀ dídùn ṣílè 6, oówo ṣílè 1, inú rírun ṣílè 10, sòbìà pọ́n 1, òtútù tọ́rọ́, làkúrègbé pọ́n 1, ìgbẹ́ ọ̀rìn pọ́n 1/2, ìfọ̀n sísì kúrúnà tọ́rọ́, ikọ́ pọ́n 1, ibà ṣílè 2, òkè ilẹ̀ pọ́n 2, aràn ṣílè 15 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bí ẹni tí ó ń polówó ọjà ìmọ̀ yìí ti ń pa ni à ń gbọ́ tí àwọn kan ń pè é, tí wọ́n ń rà á lọ́wọ́ rẹ̀. Ìgbà tí ó sì ṣe, a rí òun pàápàá. Ọmọbìnrin ni, ṣùgbọ́n ó lẹ́wà tó bẹ́ẹ̀ tí n kò bá irú rẹ̀ pàdé rí. Ó ró aṣọ funfun, ó wọ ìró funfun, ó di irun orí rẹ̀ wìnìkìn wìnìkín, ó pupa fẹ́ẹ́rẹ́, ṣùgbọ́n ó ní ìyẹ́ méjì ńlá sí apá. Bẹ́ẹ̀ ni wọ́n dá ẹ̀wù tí ó wọ̀ ní ọlá, tí ìyẹ́ lè fi rí àyè yọ jáde. Ó wọ bàtà fàdákà, ṣùgbọ́n inú àtẹ tí ó gbé ọjà títà rẹ̀ gbogbo sí góòlù ni. Nígbà tí a rí, ṣe ni nǹkan náà la gbogbo ara wa já pátápátá, tó bẹ́ẹ̀ tí ẹnikẹ́ni kò lè gbé apá, tí ẹnikẹ́ni kò lè gbé ẹsẹ̀, tí a kò tilẹ̀ lè la ẹnu wa sọ̀rọ̀ jáde lẹ́nu. Ṣùgbọ́n ó ń kọjú sí wa, ó ní, ẹ̀yin ọmọ ènìyàn, èmi ni ìránṣẹ́ Olódùmarè. Àwọn ẹni tí ń ra ọjà mi wọ̀nyí ni à ń pè ní alátúnṣe. Ẹ̀yin ọmọ ènìyàn ni ẹ fa àìsàn bá ara yín nínú ayé. Ṣùgbọ́n kò sí ẹ̀dá tí ẹlẹ́dàá mi fẹ́ràn tí ó ta ẹ̀yin ènìyàn yọ, nítorí ẹlẹ́dàá kò lè fi yín sílẹ̀ bẹ́ẹ̀. Ìgbà tí àwọn alátúnṣe wọ̀nyí bá ra àìsàn tí mò ń tà, wọ́n á mú un lọ, wọ́n á lọ fi ṣe igi. Ìgbà tí àìsàn yìí bá mú igi, wọ́n á mú dígí pẹlẹbẹ tí Olódùmarè fún wọn, wọ́n á fi wo kòkòrò tí ó ń dá àìsàn náà sílẹ̀. Lẹ́yìn èyí, wọ́n á mú kòkòrò náà
tọ̀ Ọlọ́run ọba lọ. Ìgbà tí Ọlọ́run bá rí, Ọlọ́run á kọ́ wọn ní ọ̀nà àti fi bá kòkòrò bẹ́ẹ̀ jà, a sì fún wọn ní àṣẹ àti lọ kọ́ sí igbá àyà àwọn ọmọ ènìyàn. Ìgbà tí dókítà pàtàkì bá sùn ní òru tàbí babaláwo àtàtà, àwọn alátúnṣe wọ̀nyí á fò lọ. Wọ́n á lọ kọ́ sí agbárí wọn, ṣùgbọ́n ó mà ṣe o. Ìgbà tí àwọn oníṣègùn pàtàkì wọn ní bá jí, tí wọ́n ń ronú, tí wọ́n ń rí ìdí àìsàn yìí, wọn kò ní ìmọ̀ pé iṣẹ́ ọwọ́ ẹlẹ́dàá wọn ni. Ìbá ṣe pé ọmọ ènìyàn kì í fi ojú idà wọn gbolẹ̀, díẹ̀ ni ẹlẹ́dàá pàápàá ìbá fi jù wọ́n lọ. Ipò tí ó fẹ́ fi wọ́n sí pọ̀, ó fẹ́ràn wọn. Bí ó ti wí báyìí tán, ó fò lọ. Ìgbà tí ó lọ tán ni ara wa tó padà bọ̀ sí ipò tí a tó lè sọ̀rọ̀, tí a tó lè rẹ́rìn sí ara wa. Ṣùgbọ́n nígbà tí a gbọ́ ọ̀rọ̀ tí ẹ̀dá pàtàkì náà sọ, ó dùn mọ́ mi nínú, àti pàápàá ní ìbẹ̀rẹ̀ ìrìn àjò wa. A mọ̀ pé Olódùmarè tí ó fẹ́ràn ọmọ ènìyàn tó bí ó ti sọ yìí kò ní jẹ́ fi wá sílẹ̀ ní àkókò ìyọnu. Ọ̀pọ̀lọpọ̀ àwọn iwin ni a tún bá pàdé lẹ́yìn èyí. Ìgbà tí ó tilẹ̀ sì ṣe, ẹ̀rù wọn kò bani mọ́. A kò rìn púpọ̀ nígbà tí a bá ọ̀kan pàdé tí ó tilẹ̀ di ọ̀rẹ́ wa gidigidi. Ìrànlọ́wọ́ ni orúkọ rẹ̀ ń jẹ́. Òun ló wí fún wa pé òun ni òun yọ àkàrà oògùn nínú ìtìmọ́lé àgbákò. Òun ló sì fún wa ní ìmọ̀ràn bí a ó ti ṣe tí a kò fi ní dé ìlú àwọn ẹyẹ ní ibi tí ògòǹgò ti ń ṣe ọba wọn. Ó wí fún wa pé bí wọ́n bá rí ni, wọ́n ò fi ojú wa rí nǹkan nítorí ohun tí àwọn àkàrà oògùn ti ṣe sí wọn. Ó fi ọ̀nà kan báyìí hàn wá, òun ni a sì gbà tí a fi ìlú àwọn ẹyẹ sílẹ̀ ní ibi tí ògòǹgò ti ń ṣe ọba wọn. Kò pẹ́ tí iwin yìí fi wá sílẹ̀ tán tí a pàdé àwọn mẹ́ta kan. Nígbà tí a pàdé ìkíní, kò kí wa. Nígbà tí ó sì rékọjá wa tán, ó pòṣé. Nígbà tí a pàdé ìkejì, ó mí ìmí ẹ̀dùn kanlẹ̀. Ó wò wá láti òkè dé ìsàlẹ̀. Ó ṣe bí ẹni pé ó ń pẹ̀gàn wa. Nígbà tí a pàdé ẹ̀kẹta, ó mọ́ wa lójú. Ó pòṣé, ó sì sọ̀rọ̀. Ó ní àwọn alákọ̀rí gbogbo. Èyí tí ó tilẹ̀ bú wa yìí kò ga rárá. Ó dàbí kùkùté. Nígbà tí mo sì wo ẹnu rẹ̀ báyìí, ó dàbí ẹnu ọ̀bọ. Eyín méjì kan tí ó ká báyìí nínú eyín rẹ̀ mú kí eyín rẹ̀ rí káforo. Àfi bí ẹni pé wọ́n ṣe ilẹ̀kùn sí ẹnu àbàmì ẹ̀dá náà. Ìgbà tí mo sì rí bí àwọn mẹ́tẹ̀ẹ̀ta ti ṣe, mo fèsì fún èyí tí ó pè wá ní alákọ̀rí. Mo ní, orí rẹ alákọ̀rí, àyà rẹ alákọ̀rí, ìwọ ẹbọra bí eyín òkété yìí. Kí ni iwin náà gbọ́ bẹ́ẹ̀ ṣe? Ó ní, mo mọ̀ tí yín bẹ́ẹ̀, ẹ̀yin ọmọ ènìyàn, ẹ̀yin onísọkúsọ, oníròkurò, onírìnkìrìn, oníwàkuwà, oníjẹkújẹ, onímukúmu, oníṣekúṣe, ọlọ́tẹ̀, alábòsí, aláràǹgbọ́, alájàgùlà, ẹlẹ́ṣẹ̀, eléké, olóṣì, ọlọ́ṣà, olè, aláìmọ̀kan, aláìmèrò, aláìlágbára. Ẹ̀yin kò mọ̀ pé àwa kì í ṣe ẹgbẹ́ yín. Kí ni ayé ọmọ ènìyàn já sí? Ayé kí wọ́n máa purọ́ mọ́ ara wọn. Kí ni ayé ọmọ ènìyàn já sí? Ayé kí wọ́n máa tú àṣírí ara wọn. Kí ni ayé ọmọ ènìyàn já sí? Ayé kí wọ́n máa jowú ara wọn. Ẹni tí ó bá wà ní ipò gíga, wọn kò jẹ́ tì í lẹ́yìn, àfi bí wọ́n já a tilẹ̀. Ẹni tí ó ní owó, àwọn ọmọ ènìyàn kì í bá wá ọ̀nà bí owó náà ti ṣe máa bí sí i, àfi bí wọ́n ṣe máa dá ojú ọwọ́ rẹ̀ dé ilẹ̀. Ipò tí Olódùmarè fi ọmọ ènìyàn sí, wọn kò mọ̀. Ẹ̀wù funfun ni Olódùmarè gbé bọ ọmọ ènìyàn lọ́rùn. Wọ́n da epo pupa sí i. Ẹlẹ́dàá fún wọn ní aṣọ iyì, ṣùgbọ́n wọ́n ń rìn ní ìhòhò. Ẹ̀yin aláìmoore. Ẹ̀yin kò mọ̀ pé òkúta tí ó ga jù yín ní 200 ẹgbẹ̀rún, ẹ̀yin a máa fọ́ ọ. Igi tí ó ga jù yín ní 50, ẹ̀yin a máa bẹ́ ẹ lulẹ̀. Omi òkun bí ó ti tóbi tó nì, ó wà ní ìkáwọ́ yín. Ẹ ń fi ọgbọ́n yín mú erin, ẹ ń fi mú ẹkùn, ẹ sì fi mú kìnìún ọba ẹranko. Àwa tí a ti mọ ìwà yín kò bìkítà fún yín mọ́. Ìwà burúkú yín kò jẹ́ kí ẹ tó nǹkan kan lójú wa. Báyìí ni iwin náà bú wa. Bí ó sì ti ń sọ̀rọ̀ ni mò ń wo eyín rẹ̀ kíká tí ó mú
kí ẹnu rẹ̀ rí fófóró. Ìgbà tí ó kọ́ ń bú wa, mo ti wò pé bí ó bá ti parí bíbú rẹ̀ ni a ó bẹ̀rẹ̀ ìjà, ṣùgbọ́n nígbà tí ó fi máa parí ọ̀rọ̀ rẹ̀, èrò ọkàn mi ti padà nítorí gbogbo ọ̀rọ̀ tí ó sọ wọ̀n-ọn-nì kò fi wọ́n purọ́ mọ́ àwa ọmọ aráyé. Nítorí èyí, ìgbà tí ó parí ọ̀rọ̀ rẹ̀, mo sọ orí kọ́, èmi àti àwọn ọ̀rẹ́ mi doríkodò, à ń rìn kánjúkánjú lọ. Ṣùgbọ́n ọ̀ràn àwọn iwin yìí di ìjà láàrin àwa pàápàá báyìí ni. Ṣe ni a fi àwọn iwin náà sílẹ̀ tán tí ọkùnrin kan báyìí tí à ń pè ní Gọ̀ǹgọ̀ṣù Tàkìtì àti ẹ̀gbọ́n rẹ̀ tí ń jẹ́ Ìnàkí gorí ìtẹ́ bẹ̀rẹ̀ gbé mi, tí wọ́n bú mi pé n kò sọ̀rọ̀ fún àwọn iwin náà tó bí ó ti yẹ. Ọ̀rọ̀ náà dùn mí púpọ̀, nítorí nígbà tí a pàdé wọn, mínímíní ní gbogbo àwọn tí a jọ ń lọ dákẹ́, ẹ̀rù ń bà wọ́n. Èmi tí mo tilẹ̀ ṣe ọkùnrin díẹ̀ tí mo sọ̀rọ̀, dípò kí wọ́n yìn mí, bíbú ni wọ́n tó ń bú mi. Mo ní, ǹjẹ́ ìwọ Gọ̀ǹgọ̀ṣù Tàkìtì, ìgbà tí a pàdé wọn, ìwọ tó ọ̀rọ̀ yìí sọ? Dá mi lóhùn. Mo ní ìwọ yìí tó ọ̀rọ̀ yìí sọ, ẹ kò rí ẹnu rẹ̀ báyìí? Nígbà tí mo wí bẹ́ẹ̀, mo tilẹ̀ ṣe bí yóò wí pé òun fẹ́ bá mi jà ni. Àfìgbà tí mo rí tí ó tún ṣòkòtò rẹ̀ ṣe dáadáa, ṣòkòtò ọdẹ péńpé tí ó wọ̀, tí ó padà tí ó wí pé òun lọ bá àwọn iwin náà jà nítorí èyí tí mo wí. Gbogbo ènìyàn bẹ̀ ẹ́ títí kò fẹ́ gbọ́. Ṣùgbọ́n ìbá tilẹ̀ gbọ́ o, bí kò ṣe ti ẹ̀gbọ́n rẹ̀ Ìnàkí gorí ìtẹ́ tí ó wí pé àfi bí ó padà dandan. Kí a má sá fa ọ̀rọ̀ náà gùn lọ títí, Gọ̀ǹgọ̀ṣù Tàkìtì padà, Ìnàkí gorí ìtẹ́ náà sì tẹ̀lé. Àṣé àwọn iwin náà kò jìnnà rárá, àfi wéré tí wọ́n padà, tí a bẹ̀rẹ̀ sí gbọ́ igbe Gọ̀ǹgọ̀ṣù Tàkìtì tí ó ń ké, ẹ gbà mí o, ẹ wá gbà mí o, ó pa mí o, ó yọ mí lójú o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ni a bá yára sáré padà. Ìgbà tí a máa dé ọ̀hún, àwọn iwin ti yọ ojú Gọ̀ǹgọ̀ṣù Tàkìtì, wọ́n sì de Ìnàkí gorí ìtẹ́ sí ẹ̀bá ọ̀nà. Wọ́n fún ní okùn dáindáin, ṣe ni ó ń ṣẹ́jú pákò bí ejò ọká. Ṣe ni a bẹ àwọn iwin títí kí wọ́n tó dá wọn sílẹ̀ fún wa, ṣùgbọ́n ìdíwọ́ ni Gọ̀ǹgọ̀ṣù Tàkìtì wá dá fúnni, nítorí kò ríran mọ́. Ṣe ni à ń fà á lọ́wọ́ kọjá lọ láàrin ìtàkùn àti igi gbogbo tí ó kún ojú ọ̀nà wa. Ìgbẹ̀yìn ọ̀ràn Gọ̀ǹgọ̀ṣù Tàkìtì burú púpọ̀, nítorí ìgbà tí àwọn iwin ti yọ ọ́ lójú ni ọkàn rẹ̀ ti kúrò nínú ayé. Nígbà tí ó ṣe, kò jẹ mọ́, bẹ́ẹ̀ ni kò mu omi. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, ó ṣubú lulẹ̀. A gbé e, a fẹ́ òyì sí i, ṣùgbọ́n kò gbọ́. Ìgbà tí ó ṣe, ó pa ojú dé. A fún ata sí i lójú, kò sọ̀rọ̀. A pe ọfọ̀ sí i, kò dáni lóhùn mọ́. Ó ti kú. Ọkàn rẹ̀ ti lọ, ara rẹ̀ ti tutù, ikú dé. Báyìí ni a sọ ọ̀kan pàtàkì nù nínú wa, a sì gbẹ́ ihò, a sin sí i, a sì sọkún, a káàánú rẹ̀ bí ó ti yẹ. Ìnàkí gorí ìtẹ́ mú aṣọ dúdú kékeré, ó san mọ́ aṣọ rẹ̀ gẹ́gẹ́ bí àmì ọ̀fọ̀ Gọ̀ǹgọ̀ṣù Tàkìtì tí í ṣe àbúrò rẹ̀. Ibí báyìí ni apá kejì ìwé ìrìnkèrindò nínú Elégbèje láti ọwọ́ D.O. Fágúnwà. Ibí báyìí ni ó ti parí. Apá kìíní ni a ti parí apá kìíní ìwé yìí, a ti parí apá kejì rẹ̀ náà báyìí. Àkórí apá kìíní ni ìrìnkèrindò wọlé dé. Àkórí apá kejì ni ìbẹ̀rẹ̀ ìrìn àjò sí òkè ìrònú tí ń bẹ nínú igbó Elégbèje. Nínú fọ́nrán wa tí a tún máa ṣe lẹ́yìn eléyìí, a ó tẹ̀síwájú ní apá kẹta ìwé yìí tí àkórí rẹ̀ ń jẹ́ Alábàápàdé ẹlẹ́gbára. Ẹ máa bá wa kálọ. Tí ẹ bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa fún ìgbà àkọ́kọ́ lórí ìkànnì yìí, ẹ gbìyànjú kí ẹ tẹ̀lé wa kájọ máa gbé àṣà, ìṣe àti èdè wa lárugẹ. Àwa nìkan ò lè dá ṣe o. A sì dúpẹ́ fún àtìlẹ́yìn yín gbogbo ìgbà tí ẹ̀ ń ṣe fún wa. A mọ̀ lóore, ẹ ṣeun púpọ̀. Ẹ tún máa pàdé wa nínú fọ́nrán wa tí a tó fi síwájú ní ọjọ́ iwájú, tí a ti tẹ̀síwájú nípa kíka ìwé yìí, ìrìnkèrindò nínú igbó Elégbèje. Ẹ ṣeun púpọ̀, a dúpẹ́. Orúkọ mi ò yí padà o, Tolúlọpẹ́ Ayọ̀délé Oyèdòkun náà ni. Ó dìgbà kan náà.